Mi ti mo gbọ. Mo re jale ti fi mu gari. Mo ya wa le soko lo. Mo ra soko 150. Mo fi mu gari be. Today lecture. Mathematics. Lo je ko ye wa wi pe 48 times 9 equals to 8 times 9. Ati mo pe 72. 4 times 9 no. Ati mo pe 36 ni. So 48 times 9 ma fun wa ni 3672. Funke. Je salaye fun. Lai lo number meji ka lo le okan. 7 times 7. 7 times 7 49 ni. Ko ni bayo bayo ko ni okan. So now imagine ka wa ni 77 times 7. Kini eno ma fun wa? Ati mo pe 7 times 7 49. Another 7 times 7 no 49. O je kini e o 4,949. Oh, 5 times 5. I think 25 for me. Oh, what? Straightforward. So now imagine 25 times 25. Give me a phone. Oh, yeah. Only based on your HTU. Name is 100 tens units. So 100 tens units. I think tens and units last one. So what to cost a day? No. So give 5 times 5, 25 for me. 5 times 2, 10. 2 times 5, 10. On. 2 times 2, 4. Oje kini yo. Oje, 4 million. 101,025. Oh, alora mi la mi la ri akin ra boy.